o ni lo tun lo were were yi o gbara jiki ko mu ta jero akoko duro de ni ko kan yi ni yi tara sasa fi kan lo le o to di pe yo yi o sibi to ti ni le tapata se bi a o ba fi igbade nkan mo le igba ma de ni mo le ewe ni to ye ko sise lowo lomo ogun odun to fowuro ojo sere to fi domo goji sinu aire kan se kan e shayimo kokuna ati de igba mole lomo ogun odun ni gba fi de mole lomo goji lo ti tokada ra o mi sala ise ori olowo si lowo bo sise bi o se ama akeko to lo ti wa ninu kadara o pe first class lo mu pe jade ko mo re yara ikawe ko si mo se danwo kankan o n bo wa yi pe class first ni nbe ninu kadara re ki se first class akori oro igbiyanju ati akitiyan ni mu kadara ran bi ina ti si nigba bi etu joseph alalaji kuro loju orun ko bere si fawon alaare sise se esun tere tere ni ndibo ore wa o oro aje ti e naa n bo wa bureke ma se je ko re o to ba wa re o dakun si mi amo ma se jawo turẹni to jawo n bo wa jase igba ti akoko duro de ni kookan yiyi ni yi o komo niwa lorukọ ọsẹ ayẹwo.